ẹ jọ̀ọ́ fún àǹfààní àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ nípa ìṣẹ̀ṣe, à ń sọ̀rọ̀ nípa Ifá, a tún ń sọ̀rọ̀ nípa Òògùnsà. Ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè bá wa yànnà ní lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ni Ifá tí ẹ jẹ́ olórí fún nílùú yìí? Kí ni Ifá wo ni ẹ̀ ń júwe yìí bàbá? Ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, bàbá mi Fáwùyílà ni. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìkin Ifá baba ńlá mi wà nílé yìí. Ìkin Ifá tí èmi gangan lẹ́yìn ìgbà tí àwọn baba ńlá mi fi ilé ayé sílẹ̀ tí wọ́n sílẹ̀ bóra tí wọ́n kó lẹ́kọ̀ọ́ ẹ̀yẹ̀pẹ̀. Ìkin Ifá baba ńlá mi wà nílé yìí. Tá a bá fẹ́ dáká bó bá ṣọba olórí afẹ́ jẹ, ọwọ́ Ọ̀rúnmìlà la ti máa ń béèrè pé elérò pé báwo ni ìgbà ẹni àá ṣe rí o, bóyá á tù wá lára. Wọ́n máa ń dá Ifá ló máa ń tọ́ wa sọ́nà gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, pé kẹ́ṣe bí tó bá ṣe ètùtù ni tàbí tí ọ̀nà bá sí ńbẹ̀. Eléyìí tí Ifá bá ti sọ pé kò sọnà ńbẹ̀ tá a bá ti ṣe é Ọlọ́run ní jẹ́ kójú wa rúbi. Nǹkan tí kò yẹ kó máa ṣe là máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí Ifá bá ní pé ká máa lọ síbi tí a bá ti lọ síbẹ̀, á tù wá lára. Tí a bá dẹ̀ fọ̀nà ọbẹ̀ sílẹ̀ náà, á tún rí ládàkejì. Torí Ifá lọ ọ̀rọ̀, Ifá lọ lọ. Ifá yẹ gangan. Ifá lágbára ju Ògùn lọ. Torí inú Ifá lè tìtú ti jáde. Ọmọ tó wà nínú tó ò tí bí síta, tí wọ́n bá dáfá, Ifá lè sọ pé ọba ni lọ́la. Tí wọ́n bá dèbí tó bá wá sílé ayé tó bá ṣọkùnrin, ọba dẹ̀ ni. Ọ̀tọ̀ ni Ifá, ọmọ èyí ni wọ́n takotabo. Ọ̀tọ̀ lóògùn, ṣùgbọ́n Ifá lọ̀ọ́rọ̀, Ifá la lọ́bọ̀bá. Torí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ilé ayé la bá Ifá, ilé ayé la bá ìmọ̀le. Ọ̀sán gangan ni ìgbàgbọ́ dé. Gbogbo ibi tí a tòde só lórílẹ̀-èdè àgbáyé títí dé Èkó nígbà tó wáṣẹ̀, Ifá ló tọ́ka pé kó máa lọ síbẹ̀. Ó lè jẹ́ pé obìnrin lè Ifá ní kó máa lọ síbẹ̀, pé ibẹ̀ ni olóore rẹ̀ wà. Ó lè jẹ́ pé ọdẹ, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló tẹ̀dó nísìnyí tó jẹ́ pé àwọn ọdẹ ló tẹ bẹ̀dó. But kọ́ ọdẹ tó lè tọ bẹ̀dó kì í ṣe pé ọdẹ fúnra ẹ̀ lọ síbẹ̀. Ó ti béèrè lọ́wọ́ olérù pé Asọ̀rọ̀dayọ̀ láláládó, Ifá àkókò lókun. Ó ti béèrè lọ́wọ́ ẹ̀. Ifá ti tọ́ka pé kẹ́ máa lọ síbi pé ẹ lọ sínú aginjù gbòòyò o, tàbí ẹ lọ síbi báyìí o, nǹkan kan báyìí lẹ máa rí bẹ̀. Nǹkan tí Ifá bá ti náà máa rí bẹ̀ tí wọ́n bá ti bá bẹ̀, tí wọ́n bá ti tẹ̀dó síbẹ̀ bẹ́ẹ̀ àtù wọn lára. Bí a ṣe tẹ̀dó sórílẹ̀-èdè àgbáyé nìyẹn. Bí a ṣe wà yìí, ọwọ́ nípasẹ̀ Ifá òtítọ́ ọmọ Oòduà la fi tẹ̀dó. Kò sí ìlú kan tó tẹ̀dó tí kì í ṣe Ifá elérò pé ló tọ́ka wọn síbẹ̀ pé kán máa lọ síbẹ̀ pé ẹ lọ síbí yìí. Kò sí ẹnìkan nígbà tó wá ṣèlú gbàyé àwọn baba ńlá wa tó lè sáré lọ kó lè tòde síbì kan fúnra ẹ̀. Tó bá lọ láì béèrè lọ́wọ́ elérò pé ibẹ̀ lè má sàn án. But tó bá béèrè bó ṣe yẹ kó béèrè, nǹkan tó bá ní kó ṣe, bóyá òmìnira ní kó tẹ̀ sílẹ̀, bóyá òmìnira ní kó fi gúnlẹ̀, bóyá nǹkan kan tó bá ní kó fi, bóyá epo ẹ̀rọ, pé òun kó fi gbàdúrà pé kó máa lọ síbẹ̀, ibẹ̀ á tu lára. So nípa ìdí eléyìí, Ifá kì í ṣe nǹkan tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn láéláé. Ifá lè lérò pé òun lọ lọ́ọ̀rọ̀. Ifá la lábọ̀bá. Mo gbúdú sèkò fún o. Kò sí ọmọ náà, kò sí ọba bẹ́ẹ̀. Tí wọ́n bá ṣe bó ṣe ṣe, ó máa rí bó ṣe rí. Tí wọ́n bá béèrè lọ́wọ́ Ifá, kán béèrè nǹkan tí orí mú. Tí wọ́n bá fúnra wa yàn fúnra wa, ọ̀nà àjọkódà búburú kan ò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni àti ẹ̀yin náà tẹ́ wá bí o. Búburú kan ò ní ṣẹlẹ̀ sí mi. Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá. Ẹ jọ̀ọ́ Ifá tá à ń sọ̀rọ̀ báyìí, ẹ jọ̀ọ́ a wò pé àwọn èèyàn máa ń kọ́ ni. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé ẹ̀kọ́ títí yín, báwo ni ẹ ṣe wá mọ nǹkan tí Ifá ń sọ? Bí mi sínú rẹ̀ ni àtọlẹ̀dọ́lẹ̀ létí àdán. Àgbínúkinú bẹ́ẹ̀ lẹ́sìn tún máa fi bẹ́jù. Àwọn baba ńlá mi máa fi fún wa pé báyìí ni. Lóòótọ́ obì lèmi ń dá. Tí bá ní pé báyìí ni mo rí, kí ilẹ̀ tó ṣú lónìí ó lè ṣẹ. But gẹ́gẹ́ bí àwọn baba ńlá mi ti rí Fáwùyílà ni wọ́n. Mo ṣẹ́kí Ifá, mo wo gbódù, ó dẹ̀ lódù tó kí mi. Àwọn baba ńlá mi náà dẹ̀ nífá,
ifá tí àwọn baba ńlá mi Fájílà tí baba ńlá mi dá láéláé tí ọ̀rọ̀ bá kọ̀rọ̀ láàrin ìlú a máa ń gbé fáyọ jáde tó jẹ́ pé òun làwọn àdá fún ìlú gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi so bí ibẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. bàbá ẹni obì lẹ máa ń dà. bẹ́ẹ̀ ni obì ọlùwà. obì ọlùwà ẹ sì máa fi wọn wá bàbá ẹjọ́ àwọn obì tẹ́ ń dà yìí ǹjẹ́ òun náà máa ń gbé odù jáde àbí báwo ni obì yẹn ṣe ń sọ̀rọ̀. ó sọ̀rọ̀ àwa táwọn dá la lè mọ̀ ibi lákò sí obì ọlùwà o gbọ́ bí àwọn babaláwa ṣe ń sọ ni ọwọ́ òtò òrìṣà obì náà nà sí tí ọba bá máa gbàdúrà lúlu lónìí a mọ̀ pé báìbù lórí ìgbé kàánú ẹ̀ sókè ṣùgbọ́n lé àtètè kó ṣe lọ́rọ̀ wà ọlọ́run sì lọ́rọ̀ náà tí àwọn babaláwa bá fẹ́ bọ́lódùmarè sọ̀rọ̀ obì àti omi tútù ni wọ́n fi pe òtítọ́ ọmọ Oòduà tí wọ́n á fi kanlẹ̀ pé àṣẹdọwọ́ rẹ o pé orí olè gbọ́ pé alábọ̀bá o gbọ́ wọ́n á fi obì yẹn kanlẹ̀ wọ́n á na sólódùmarè torí pé ọwọ́ òtó òrìṣà obì náà nà sí tí wọ́n bá dẹ̀ ti na sólódùmarè àtẹ́gbòjò lè tèdíjá orúkọ bá ti nà sórò lórun gbà olódùmarè àtẹ́wọ́ gbà á kò sí ẹnìkan tó lè rú ẹbọ kó kọjá obì kò sí ẹnìkan tó lè pe ẹlẹ́dàá rẹ̀ kó bo orí rẹ̀ kó kọjá obì lọ Ọlọ́run ní jẹ́ kí ẹlẹ́dàá wa kó kàn ẹ̀ sí wa tẹ́ bá fẹ́ bọ ẹlẹ́dàá obì náà ni kò ṣùpẹ̀ forí rẹ̀ obì ọlùwà òun náà fi ṣègbéyàwó tó fi ṣe nǹkan kété mèremère nígbà tí wàá ṣe kan bá bímọ tí ọmọ bá ń di ọjọ́ kẹjọ obì náà àkọ́kọ́ lọ fi kan orí ẹ̀ tí àwọn baba ńlá wa kó tó lọ sí ọ̀dọ̀ Ọ̀rúnmìlà lọ sí ọ̀sẹ̀ ìbálẹ̀ rẹ̀ tá a bá fẹ́ pe Ọ̀rúnmìlà láti odò ọ̀run ó wá sí ilé ayé obì làwọn baba wa ń nà sí tí wọ́n fi ké sí tí wọ́n fi bọ́ ìgbà yìí láṣẹ̀ṣẹ̀ wá dá wọn lóhùn tí wọ́n bá fi obì nìké sí Ọ̀rúnmìlà gan àwọn babaláwa ti da obì náà àmọ́ ibi tó fi balẹ̀ tó bá ti ní pé bẹ́ẹ̀ ni tó bá ti yàn tó kọbire sí wa wọ́n wá dáfá torí pé obì ni wọ́n fi kọ́kọ́ ké sí mo jẹ́ bẹ́ẹ̀ àwọn babaláwa ṣe é ṣe ipa tí obì kó nínú ìrìn àjò nínú ìfàtàndá òun lágbára púpọ̀ obì máa ń yẹbọ púpọ̀ pé kó ṣe tìtù kó borí ẹ̀ kó ṣe bá kó ṣe báyìí kó bòbú kó bo lẹ́dà ṣùgbọ́n tá a bá fi ọ̀pẹ̀lẹ̀ balẹ̀ ọ̀pẹ̀lẹ̀ àti ifá ó lè yẹ ẹbọ kó pọ̀lọ̀ ní ewúrẹ́ kó ní àbàtà kó ní àgbò kó ní kọ̀ọ̀kan ṣùgbọ́n tó bá ṣe obì ní dàrẹ́tìlì ọkàn tá a ṣe yẹ tàbí tá a bá ṣe ètùtù gan-an tá a bá fẹ́ ṣe ètùtù bóṣù ìlú ní kàbẹ́ nìkan obì la fi béèrè pé jẹ́ ṣé ètùtù gbà tàbí kò gbà tóbi yẹn bá ti fi bire kalẹ̀ ìbire lákò sí wa ibi tí wọ́n bá ti ní ká gbé ètùtù gbé lọ tá a bá ti gbé lọ síbẹ̀ kíákíá làwọn tó lé aya gbé ètùtù náà tí a gbà tó máa gbé dódò ọ̀run torí pé obì ní ipa gan-an lùgbà tó wá ṣẹ̀ ọwọ́ tọ òrìṣà obì náà lọ sí tá a bá máa ké sọ̀rìṣà àgbáyé lónìí obì là mú kì í ṣe Ọ̀rúnmìlà lákòókò ló gbé obì là mú Ọ̀rúnmìlà ló máa tọ́pa wa pé kán lọ ké sí òrìṣà pé kán bọ òrìṣà kán bọ Ògún kán bọ Ọ̀ṣọ́yìn gbogbo àwọn ọmọ onúmọlẹ̀ pé kán lọ ta epo sí wọn Ọ̀rúnmìlà látọ́ka wa pé ká lọ ṣe ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe obì yẹn là mú dání obì olójú mẹ́rin tó bá ṣògùn gan ní ibi tí a ti fi obì olójú mẹ́ta máa ń bọ Ògún tí wọ́n á fi ké sí tá a bá dẹ̀ ṣe pẹ̀lú òtítọ́ ọmọ Oòduà àdúrà yà á gbà ẹlẹ́dàá tẹ́wọ́ gbà á bí tí obì ṣe rí nínú obì ní agbára nínú ìṣẹ̀ṣe ibikíbi tí wọ́n bá ṣègbéyàwó táwọn pẹ̀lú wa tàbí pé wọ́n borí tàbí pé wọ́n ṣètìtù ìlú tàbí pé wọ́n fẹ́ pé sí aláàbọ̀bá ẹni tó tẹ ìlú dó obì ni wọ́n máa ń fi ké sí o wọ́n á mọ́bì wọ́n á fi kanlẹ̀ sí káàbọ̀ Ògún obì ni
tí wọ́n bá máa kọ ẹni òrìṣà tó ń wà lóde àgbáyé tí wọ́n bá fẹ́ ké sí obìnrin àfi sí tí wọ́n mú kanlẹ̀ tí wọ́n fi ké sí òrìṣà yẹn tí wọ́n fi ṣe gbèrè nǹkan tí wọ́n fi ń ṣe lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ máa dáhùn tá a bá fi finú kan àti ọkàn kan ṣe láì ṣe iyèméjì bó ṣe rí nìyẹn. Ṣé bàbá